Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, Taiwo Sodiq, principal comedy. Ẹ ti ṣọdún èyí náà mo lẹ́ṣẹ̀ tẹ̀mí lágbára Èdùmàrè. Bàbá Èjìrẹ́ ará àsokùn wíníwíní lójú orogún èjìwọ̀n lójú ìyá ẹ̀. Ọkọ òǹbábèjì ló wọlé tọ̀míwọ̀ sónú ìbíbèjì onínúure ní dẹ́dán. Àfínjú kọ̀mẹ́díà tó mòye, àfínjú akéwì tó dáńtọ́. Ẹ kú ọdún o, àṣèyí ṣàmọ́dún. Ìlẹ́ ọmọ wọn ní kìrún àgùnbẹ́ o. Ìkìrún àgùnbẹ́ onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Mèbí ìpínlẹ̀ àgùnbẹ́ ní gbàdá sórí. Ọmọ tó jiná tán máa mú bọnú òwò sí rẹ̀ gbínlẹ̀ nísàlẹ̀ òsìn. Ìrẹ̀lẹ̀ ti mú kìrún rògún, ìrẹ̀lẹ̀ ti mú kìrún rọ̀ṣà, ìrẹ̀lẹ̀ ti mú kìrún dùn gbọ́ngbọ́ngbọ́n. Ọ̀yá ṣe tó wọlé nígbòrá, ọba lùfọ́ ṣe tó wọlé lẹ́rìn o, Ṣàngó ṣe tó wọlé ní Kòso, ìrẹ̀lẹ̀ ṣe tó wọlé ní kìrún lé bàbá tó bí yín lọ́mú. Bèbí pàkẹ́rẹ́ ni wọ́n mú lukó omi Ọ̀ṣun. Èèyàn tó bá rí kìrún kó mọ̀ wulẹ̀ mọ́ kọ́dá nímọ̀. Àpáta ńlá ló gbilẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin tún lọ́mọ olóbì kan òwọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan òwọ́wọ́ tiriwọ̀. Èyí tó fẹ́ ní àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ ní kó àwọ̀ sínú gbé ẹranko burúkú àárọ̀ òun fi jẹ. Ẹ tún sọdún èyí náà mo lẹ́ṣẹ̀ tẹ̀mí ìtòwó tọmọ tàìkú baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba. Bó ti wá wù kẹ́ ẹ pẹ́ lé ayé tó, mo pẹ́ ẹ̀ nítan náà mo sàárè ọmọ. Òkè lókè lẹ́ ó mọ lọ ẹ̀ nírèlè lágbára Ọlọ́run